wicked to the man because according to the man, he's certified very fit. So what could be the problem in that marriage? That the man is now 69 years old. He's just finding out that 5 children are not his own, and and the problem now is medically that same week, the both fluid are still active, so it can be any one of the two or of the guys. And now both of them are dragging the baby because they did it like the same time, approximately 2 days interval. So in this case now, what could we say is the problem? How would they solve that, doctor? Probably maybe Bossman could chip in there. I know Bossman is not a doctor, but Yes, Mr. Supervisor, the man of five with 5 kids, and after the revelation, he committed suicide. He's not aware of what is happening in the first place. So the man said he's medically fit. So it is the woman that is, I don't know how to put it, witchcraft, or how do you call it the other time? It is the woman that is not responsible. The man said, okay, if the man said he's medically fit, they've done some tests, and he was told he's medically fit and all those kind of a thing. It is the woman that is, no, out of this world. The woman is out of this world. And as I said, apart from medical aspects, there are also other causes that can cause it. And one of them is this, okay, after satisfying the man to be fine, to be good, 5 children. 5 children. 65, having a grandchildren and everything. No, that woman is not human being. She's not human being. She's a witchcraft. She's a witch. She's everything. She cheats and everything, and that's a very bad stuff. And that's why I'm still going back to our female. Please. But to stop this, there should be a law. Okay, no problem. And the woman decided to do something like this to him. The woman is not, she's not a good person, and she should be punished severely. And that is where the government should put a law to it. And for the second person, scenario, and I think I've said that earlier, the best of the best is to do DNA. If you may have sex, Mr. A today, Mr. B tomorrow, Mr. A and Mr. B are fighting. Even the female in that circumstance cannot say A or B because the time is too short. Just a day, the time is too short because Mr. A will still be present in the body when Mr. B is around too. So to solve the problem is to do a confirmatory test to know the stuff. Thank you, Supervisor. thank you so much, doctor, for the wonderful submission. Bossman, please, can we have you, sir? Are you there? Bossman, are you there, sir? I think Bossman is still lapioing. Okay, so let me just go ahead with this, doctor. Now let's take this route. Let's say, for example, the government make it mandatory that when a woman gives birth, let's say Africa now, in fact all around the world, a DNA should be conducted. Do you think most of our ladies are going to be in support of that, doctor? Do you just think? Right? I will not. because I will because not. I do see the way our ladies always revolt. Some of them, not all of them. Some are always upright with that and say, "Well, I married my husband. I'm loyal and I'm faithful to him. So any day, anytime, I'm ready for DNA test." But I see loads of them. They always revolt that anything that makes us to go to the hospital. I see someone very close, to me that said that as well. That okay, if this thing is causing a lot of commotion and it's so detrimental to some people's health, and wellness,
And this thing has been causing people, sometimes some people commit suicide and a lot of things. So why is it not possible? Because to me, I believe that's injustice for somebody to intentionally, willingly, be a mobile, and some can even, they can even do it like, yeah, they can even do it like they have 2 kids, 3 kids, 4 kids, some for even gate man. You understand? And the husband is okay. Not as if the husband is not medically certified. The husband is medically okay. But they just I've seen I watched a program on YouTube one day when the woman was just saying, she just, because of something you did to me when we were in the university, I promised myself I'm going to pay you back. So paying back is what she did by having 3 kids, for a friend to the husband. Just to pay. And these things happen long years ago. We don't know the heart of woman. The heart of woman is just wicked. Some people might be with you as your spouse, but what they are planning against you, you eat together, you bake together, you sleep together, you don't even know. So that is why I'm saying this thing has been happening every day, as we are talking now. Someone is somewhere in this room or crying, about a child that probably fathered all his life and not knowing this is not my baby. This happens almost every blessed day. So if it is criminal, if we are going to look at it that way, then the government to swing into action. See, this is what we think should be done. To be sincere, supervisor, I have said my opinion, my submission, because let me put it this way. Let me both, if the husband and the wife decided to do it, probably due to 1 or 2 reasons, they should go ahead and have it done. And if it is otherwise, there should be a punishment for the mother. But to make it compulsory that okay, let me ask you, Doctor, do you there must be okay, man, right? And you don't really love him. And then you went ahead, you got married to the person. And then you have a child with the person. Maybe the person thought that child is actually his. And instead of you, especially when it comes to a country like Canada, New York, US, UK, where you know that women have more power. They just look for films because they have a child. Of course, you could have a hold on the man. The man struggle. You got a house. You got everything. Make everything available for you. But nothing else you're looking for. You probably don't even need to work because the man has sufficient. You provide everything for you. And the next thing is that man is always busy at work, and the woman is just on the phone, phonemaking, being on different dating site, different social media thing, looking for other men to mess with. So what about in a situation where, and the next thing is that, I guess when the men start noticing that something is wrong, they just look for flimsy excuses. They look for something to fight that's going to create an argument between both of them. And the next thing they'll tell the man, chase him out of the house. And you see how terrible some women are. There's a lot of people in the diaspora that are even over 70, 60, that are even scared to marry because of women like this. Crazy women, beautiful, but they are crazy in their hearts. All right? So, all the men, I know some of my friends that got married, they spend thousands getting married in the wedding, and within 3, 4, 5, 6 days, I've seen people that actually going through divorce within the space of within 3 weeks after spending thousands in wedding, dollars, pounds, and they go into divorce. But the thing, J. Brownie, can you imagine that? There is a reason
why that man, will be so boastfully saying that if a DNA test is conducted today, I will say this. This same thing we're talking about has led so many men. Bossman is back. Okay, Bossman is back. All right, go ahead, Bossman. So, according to what you just said, that Supervisor, about what Baba Mohbad said, Baba Mohbad knows what he's talking about. That's what people don't know. He knows what he's talking about because he knows what it. Do you know what that means? That he's saying that if they do DNA, they don't know who the father is, or will know. I mean, he said he will know who by Mohbad, right? Is that what he said? Am I right? I stand to be corrected. Supervisor. Yeah, Baba Mohbad said if the DNA test is conducted today, that it will point to who by his son. According to him, that is what he said. Anybody can actually translate that to different things. So I don't know. So, but the DNA shows who the father is. Okay, DNA, does it show who the father is? We can only tell you that the son is not yours. Am I right, Doctor? Oh yes, definitely. Probably we will not tell who fight Mohbad. No. Probably he knows what he's talking about. That is their family issue. Probably there might be a lingering issue. So it will be like if the child turned out not to be Mohbad's child, then he will be like, okay, exactly. So that man is what he's talking about. Yeah. So there's a lot of paternity fraud out there. A lot of them. And men are suffering nowadays. All these ladies you see right there, they're crazy, man. They're crazy. They will give birth to, they will have kids. You'll be living with a man for 40 years, 50 years, and the man doesn't even know that the child, those kids are not his. They will invest all the investment on these kids, and the woman will keep quiet about it. I have seen a man. I know this man as well, too. This man is actually a friend of my dad. So he decided to make things happen. So he's like, okay, because he doesn't want to do things in a kind of a way. Can you hear me? Can you hear me? Yes, go ahead. We can hear you. Go ahead. Yes. He decided to. They advised him, and because of the love he had for the two girls, he decided to let the girl go to the UK while the guy is in the US. You see, so if it's not because of the DNA that they asked them to go to, he wouldn't have known that the first girl is not his. That's how you spend all his investment on that girl. It is just so sad that there's a lot of paternity fraud everywhere. It is everywhere. And we just have to be very careful. Let me just drop my mic because I don't have much to say. I've been receiving calls and I need to just go somewhere. I'll talk to you later. Okay? Okay, all right, Bossman. Doctor, like what I was saying the other time, to me, I believe a paternity fraud is criminal, no matter the angle we're looking at it from. Probably you are looking at it from the medical, angle, but some of these ladies are so intentional about what they are doing. They know exactly what they are doing. Like the story I just gave you now. Imagine somebody from the university days, you get married to somebody, to someone's a son. You people start building together, and you build everything, up to the extent that you have about 6 children, and you just decided that, what, none of these kids will be for this man because of what he did to you back in the university days. Is that not witchcraft? Is that not wickedness? And we've seen so many cases of this. I told you about the one that happened in Lagos, about that other man, an older man of almost 69 years old, that just found out that none of the kids, 4 boys and 1 girl, is his own. This thing has been happening as we are talking right now. Someone is somewhere crying that probably the child he has been fathering for all this while is not his. So if we
continue with this thing and say, oh, it's supposed to just be between the husband and wife for them to say, okay, we want to do the DNA. No! The couple, you are the one that says it's compulsory. The government should take care of the bill. So that's another aspect. The government too will also be careful. So every child that is born, that a DNA must be done. Mr. Sibabai, the cost is too heavy for the government to say, yes, we are going to take care of this. So maybe I want to appreciate everybody, true fighter of justice for them. Our effort will not be in vain in the next few years. I don't know what they're just when we move else. Nípa ti Ifá àti West Ifá àti Ìbẹ̀rọ̀ ọdún lọ sọ pé wọ́n ti gba béèlì wọn up to today. Timothy yẹn. Orúkọ náà ló ti jẹ́ kó gbé báyìí. O ti understand this yìí. Tó bá dé public ń gbọ́ yẹn ọgbẹ́ bàbá Mohbad yẹn kò wọ́n ní ṣe láéláé. Orúkọ bàbá Mohbad ò ní débi kí wọ́n béèlì wọn kò ní ṣẹlẹ̀. Thank you. Àwọn ọ̀dọ́ ìwà bímọ, àsanwó credit card. Everybody don contribute on a different level. Ọ̀sán pé igi kò negotiate, ọwọ́ kò bẹ̀rù lórí. Tí mo bá yìí kọ́ àbájọ support ara wa, ààrẹ délé lórí náà. So why are we condemning? Why are we castigating people? Ṣé ìjọ náà àbẹ̀jẹ̀ bí ìyọ̀ náà? Let's stop it. Let's focus. Our focus is to get justice. Ọba tí bá àwọn ọ̀gá ọ̀gá get justice. Ẹ ṣe justice. Ọkùnrin ṣòro ní bàbá wọn sí. When we get to coronavirus, because the case is public. So I want to divide. So when our targets last week, so over what our father days, no way is way at so lawyer and this is our family, you invite our family, our family. Oh, that's very good. So, why don't let me your life? Oh, my God, generators will love that. You know what is so right. I can't survive there. I want to get my heart. That is for the justice.
Ó ti jẹ́ lélẹ̀ náà, ó láṣẹ gbogbo àwọn tó sọ bẹ́ẹ̀. Fake rumor. Ìyẹn bọ̀dá àti. The thing is, níbi petition Mohbad, Sam Larry nìkan kọ́ ni petition tó ní Mohbad dákọ̀. Bó ni ọba ṣe máa petition Sam Larry tí ò petition Obed àti Ọbẹ̀lẹ̀ àbí kí ló bá wọn méjèèjì. Ẹ má sọ bẹ́ẹ̀ yẹn because Sam Larry ló lead. Sam Larry ló operate kiri. Nínú petition yẹn bó ṣe sọ, wọ́n ní ọba sọ pé ó petition pé ó ń fi orúkọ àwọn ṣe jàgídíjàgan. But I disagree with you. Once all those good men were there, you were supposed to petition everybody. Bẹ̀tẹ̀ tí ìlú ní petition náà ẹ̀ tí ìlú wọn tán bóyá ẹ̀yọkan ẹ̀tẹ̀ sí ìrẹ̀yọkan náà. Ẹ̀tí ìrẹ̀yọkan náà. Ẹ̀tẹ̀ ìrẹ̀yọkan náà wà complain. Tó lẹ́jọ́ lè yọ̀ máa kọ́kọ́ tó jà. Àbí òye owó ní kókó káṣí ìrẹ̀yọkan náà. Tábàárẹ̀ tí ìlú tábàárẹ̀ yọkan ẹ̀ mọye èèyàn tó wà bẹ́ẹ̀ tábàárẹ̀ yọkan. Wọ́n lè sọ pé kílódétọ̀ ṣe ní àti ìrẹ̀yọkan náà. Tó bá rí ẹ tó bá tábàárẹ̀ yọkan, a jẹ́ wípé kábíyèsí gangan wọ́n mọ̀ àwọn gan fẹ́ sọ Sam Larry sí wa lọ́wọ́ ni wọ́n fẹ́ àdúgbò ẹ̀ sí wa lọ́wọ́. Tí kẹ́tù sọ pé tí kẹ́tù gé mu bẹ̀yẹn. Wọ́n fẹ́ tì sí ọwọ́ tiwa ni pé lọ bá wọn. Wọ́n fẹ́ tì síta. Bàbá ti síta náà táwọn lọ sí lọ́wọ́ Sam Larry. Àwọn ayájẹ tuntun. Ó máa ń sọ Bẹ́ẹ̀ náà, àwọn ayájẹ tuntun bọ̀ the other hand náà wọ́n petition géèmù náà lọ́dọ̀ máa gbá o. Wọ́n á sì petition lọ́dọ̀ náà kan tó jẹ́ after 9 months lẹ́gbẹ̀ẹ́ for petition. Jínáìdá, ṣé ìtòrí àwọn náà gbọ́dọ̀ change pattern wa because tá a bá lọ fún owó pàtà, wọ́n lo against wa. Ó yẹ yíyọ. Bẹ̀tà ló bá change tàdáta òkè ìfọ̀ ilé ìlàṣẹ ilẹ̀ fún ọ̀hún tẹ́lẹ̀. Wẹ́ẹ̀ wọ̀n gbogbo ìgbà nífà náà gba àrífà náà wà ní ilé ìmọ̀ nífà nìyẹn. Nígbà tó ti fẹ́ràn ṣẹlẹ̀, irú bẹ́ẹ̀ wo ló wá dá fún fẹ́ràn? Àbẹ̀rẹ̀ yìí bàbá irú fẹ́ ṣàfẹ́rí ilé ẹ̀rọ ọ̀bọ̀ wa ni. Ẹ̀rọ ọ̀bọ̀ àmì àwọn tí Nàìjíríà náà sọ náà nìyẹn. Ẹ̀hún náà mo tún sọ̀pọ̀ tọ̀rọ̀ tiwọn náà nìyẹn. Orí tíráàtì wọn ló wà náà. So, anyway, so Nati, you want Oba to come out and say that I beg. Yeah, you understand? Because Nati Oba know much about you. Tó bá mọ̀ tábà ní evidence kí là tábà bá mọ̀ tá ní evidence. You don't have evidence, no evidence. Ọ̀la àti orí pọ́ìntì tí gbogbo làwọn kú. Because most of our people don comment yìí àti justice ni wọ́n kò bẹ̀rù kọ́rọ̀ sí ẹ̀rẹ́ lóde. Àwọn ọ̀nà máa lọ sọ̀tún kó sọ lórí platform wọn lọ. Bẹ́ẹ̀ bá sí Ìbá ní tábà ní evidence kẹ̀kẹ́ ká dùn. bẹ́ẹ̀ sí eléyìí ló wà nípa yìí ẹ máa fẹ́ kó Mohbad Elégùṣì royal family denies association with Sam Larry. ẹ̀yẹ́ ti bẹ́ẹ̀ ìgbà àkọ́kọ́ nìyẹn. Mo ti sex látọ̀gbọ́n mo rí ọ̀pọ̀ láì. Èyí ò ṣe petition. Mo rí petition fún ọkọ ìgbà tó ti wọ́n kéde ẹ̀dẹ̀. Máa tó ti dènà ẹ̀ tó ti dènà ẹ̀ lọ́wọ́ ìkòkò petition. Nínú fídíò tó gbé fún mi, olórí burúkú yẹn kà kàn bẹ́ẹ̀. Ẹ̀záàtì yẹn jẹ́ ìlú ọ̀pọ̀ tó kà ní olórí burúkú wọn ní kó kà ọ̀pọ̀ ló tó mọ́. Ó kà kàn bẹ́ẹ̀. Ó kà new one with letter headed. Because bí kábíyèsí ti deny Sam Larry nígbà yẹn bẹ́ẹ̀ náà ni ẹyẹ náà sec
National Association of Vendors làwọn yẹn náà jáde làwọn yẹn náà dínà ẹ̀ pé kò sí mẹ́mbà àwọn o pé wọ́n yé parọ́ pé mẹ́mbà àwọn ni àwọn ò mọ̀ rí o. So àwọn méjèèjì yẹn náà dínà yẹn gbà yẹn. Tọ́lá nípa sọ́gbọ̀n Sami Larry ò sínú ilé bọ̀ tó lè dá ọmọ ṣẹ́ẹ̀lì wọn wáyé. Ẹ ti gẹ́ẹ̀tì obìnrin kan gbọ́mọ̀gbọ́n ṣẹ́wọ̀n kò sí inú ìlú gan. Ẹ ṣe gbọ́ láti day one tí kí yẹn ti ṣẹlẹ̀ ni mo ti raise eyeball pé why tó ṣe jẹ́ pé ìgbà tí Sami Larry ò sí nílé náà ni Naira Marley náà ò sí nílé ló wá jẹ́ píríọ̀dù yẹn ni Mohbad kú. Because àwọn méjèèjì ti mọ̀ wọ́n máa fojú sáwọn lára and the only way tó ń ṣe lè wẹ́ra wọn mọ́ ni pé Somebody out of okay, yes, ẹ fly out of country. Okay, ẹ̀yin méjèèjì. Ó lè jẹ́ time kan náà ká ṣe òru. Àwọn náà á rò bẹ́ẹ̀ pé ó lè jẹ́ time kan náà lẹ́yìn méjèèjì kó out of country. Wọ́n wá dìgì inú ilé, wọ́n wá dìgì inú ilé wọn. Anything to live pẹ̀lú wọn wá dìgì ẹ̀. wọ́n á lè sọ wọ́n ṣe é sí ìbílẹ̀. Àwọn Naira Marley. Yes now. Òun ní Nàìjíríà police náà ò mọṣẹ́ o. Mo ṣe fáwọn Nàìjíríà police náà ò mọṣẹ́ o. Tí Nàìjíríà police wá fẹ́ ṣiṣẹ́ bàbá ẹ gbàgbé o. Wọ́n mọṣẹ́ ju orí ọlọ́pàá àwọn ìdíbò bàbá lọ. Agbára ti bo iṣẹ́ ọlọ́pàá wọn jẹ́ kọ́lọ́pàá ṣiṣẹ́ lórí kéèsì lára rẹ̀. Torí àwọn náà wà nírú ìlú tó bá mọ́ ọ̀rọ̀ àti mọ̀ọ́kan ni. Most of them ò tí Boko Haram ń dín pẹ̀lú tó ń gé lápá tó ń ní problem. Ṣé àwọn pípì ṣé wọ́n dá wọn lóhùn? Ṣé wọ́n help wọn? Kò ṣe ní same masses tí táwọn olówó ń lò ìgéèsì tí wọ́n ń lò wọ́n ìgéèsì náà ló máa ń bí tí wọ́n tó máa ń dáwó tó ń ṣàánú wọn tó ń ṣàánú ọlọ́pàá. Mọ̀tọ́ bá sì wà nínú ọ́fíìsì yẹn tó sì lọ́wọ́ méjì tó fẹ́sẹ̀ méjì tó lójú méjì yẹn tọ́lọ́kọ̀bọ̀ táwọn olówó yẹn fún wọn wọ́n máa fi ní masses lára. This same masses ẹ̀ máa fall back on bóyá tẹ bá rí ìtayà ni àbí tẹ bá ní problem. Bí bá rẹ́rìn bọ̀dì tó bá gbé kéèsì ọlọ́pàá kọ̀ọ̀kan níwájú ni pé ọ̀kọ̀ọ̀kan ní ìdílé àbẹ̀rẹ̀ ti lè pè àtòwọn ọ̀tọ́lọ́pàá lè pè ní aṣẹ́ fún wọn. Jìnàjà ìdíje ìrìn inú history Nàìjíríà police ló ìtayà ó láti bọ̀dọ̀ rí ẹ̀rọ gbogbo wọn. Kò sí ọkọ lórí ìtayà láti bọ̀dọ̀ rí. Ìtayà náà kọ ẹlọ́wọ̀ àwọn ọmọ wọn náà rọrùn ni bí ò lọ ọmọ ọlọ́pàá kọ̀ọ̀kan bí ìgbẹ́sàṣà lọ́mọ ọlọ́pàá kọ̀ọ̀kan tó lórí rẹ̀. Èpè sì pọ̀ jù náà. Iṣẹ́ pè ló ń ṣe kí lè expect iṣẹ́ pè lọ́lọ́pàá ṣe kí lè expect bá àwọn ọmọ máa rí. At least a ṣì rí bí 10% nínú wọn. Bá kó 10% yẹn, inú ẹ̀ kó 10% nínú 100% náà dánù. Tádúró 90% tó kù yẹn, ṣé ẹ̀ mọ̀ wípé òsùn ọkọ̀ yẹn? Nínú 10% yẹn lọ́kọ̀ tèmi wà, ó lè má láti lè fún orí káwọn èdè iṣẹ́ wọn kúrò. Àmì. Bẹ́ẹ̀ tí mo ti rí ìtọ́ka rẹ̀. Ó ti rí torí pé ká máa jí. Ẹ̀mọ̀ kan tó ṣẹlẹ̀ ṣáwọn pé ìgbà tí ó ka sọ́ọ̀ka sí Mohbad ó sọ wípé ìdájọ́ ló ti bẹ̀rẹ̀ lọ. wípé irú ìwà tí wọ́n ṣe ìbọ̀ orúkọ ọba pé tí àwọn bá sọ wípé àtọ̀dọ̀ ọba làwọn ti wá lọ sáàmì pé ọba ni ó rán àwọn wá bá káwọn wá wá nù. Nǹkan tí dáwà kọ́kọ́ kà nìyẹn tẹ bá wò. Ó ṣàwá sọ fún sọ́sà which is to put on record the misinformation of the media space involving Sam Larry, Sansere Fọlámi Balogun, aka Sam Larry. Then Sam Larry Balogun is not a member of the royal family and does not work for the royal family or king in any capacity like other celebrities, politicians, religious and community leaders.
He visits the palace to pay homage to the king and seek royal blessing, just like other members of the public. While expressing our condolences to the family and friends of this Yoruba Abba, known as Mohbad, we would like to add our voice to the call for a thorough investigation into circumstances surrounding his death to unravel any foul play. We ask our friends in the media to be mindful of the sensitivity of the issue and detest from spreading falsehood that may jeopardize investigation. Òtítọ́. So ó yẹ kẹ́kẹ́ get point ìbọ̀ tí ọ̀dẹ̀ dáwà ó yẹ kẹ́kẹ́ get point sọ pé so bàbá yìí Before asking Bam get together says. okay màá sì ẹ̀ sí. Ipe tí wọ́n bá wọ́n nítorí pé wọ́n sọ àwọn wá láti ìwé àwọn ipe ìwé akéde kan àwọn tí wọ́n lọ láì kọ́ ọba. Nǹkan tí wọ́n rà láti sọ ni pé just sit down and say ọba. At the same time, you know I said something there. Ẹnu àgọ́ àlejò tẹ́tẹ́rì kábàdà tí wọ́n máa búfẹ̀ fáwọn padà. Orúkọ Elégùṣì ṣe Sunday ìkọ́mánfẹ́ nínú pẹtíṣọ̀ tí ó wà lẹ̀. Ìtòrí ẹ̀ lọ bá ń gbà láti yọra wọn sí àjọyọ̀. Bẹ́ẹ̀ ti Elégùṣì is the surname. Even if it's not Sunday. It is láti tọ́ni ìgbésẹ̀ ìkàtẹ́ compound or ìkàtẹ́ lẹ́mọ̀. It is the first time the employer will change or sorry. Not exactly. Sometimes not that. So now tí o bá yẹ máa gbọ́ ó sì máa gbọ́ máa láti ṣàfihàn kẹ́yìn tó kà fún máa láti bẹ̀rẹ̀. Ìdí tí o bá ń try wọ́n ti ń try láti yọ ara wọn because now kìíní kan Sunday ló ní Fọlárí ní ẹ̀rọ jẹ́ òṣìṣẹ́ ọ̀ṣun. Ṣáàtì ẹ̀rí Fọlárí. Ẹ̀rọ máa ń wá lọ petition ìgbé wáyé tó fi lórúkọ àwọn dáràn. That was dozens of law competition in Raleigh House. Petition Misinformation. If King try to deny salary now, what about Alobini? Because this illness had the name that included Ebusi himself. Tọ́kọ mọ́lẹ̀ dáhùn la ṣe sọ lórúkọ ìkọ́lẹ̀ alágbára sọ sí pé Elégùṣì náà máa ń lo tẹ̀gbà orúkọ rẹ̀ jẹ́ dàfẹ́ gbà lọ́wọ́. Àwọn ọmọ òníkà máa ń fi wọn, àwọn ọmọ àbẹ̀ ọmọ òníkà máa ń ṣe wọn. Àwọn ẹ̀rọ ẹ̀ ti sọ wọn. olórí ẹgbẹ́ ìlú gbọ́dọ̀ àwọn ọmọ yìí. Nígbà tí àwọn soldiers tí wọ́n lọ sí ibìkan ní Niger Delta sọmọ́ tìlú tí wọ́n ní wọ́n pa àwọn olùkọ́ méjì táwọn ẹ̀rọ wà lọ àwùjọ wọn tó pa wọn. Àwọn tani wọ́n sọ pé àwọn Niger Delta pa. Nàìjíríà lọ sọ wọn pa. Ṣé wọ́n dárúkọ àwọn tí ó wà ìfọ́ọ̀fù tí wọ́n represent Nàìjíríà nìyẹn tí wọ́n dárúkọ wọlé kọ̀ọ̀kan? Wọ́n dárúkọ wọlé kọ̀ọ̀kan. So bọ́ ṣe dárúkọ Sam Larry tí ó lè jẹ́ orúkọ àwọn mẹ́ta yẹn ló wà nínú petition. Sam Larry ló represent àti Sam Larry àtòbìnrin àti the third person. Àti the third one. Now kábíyèsí ló ní petition. Tọ́wọ́ òkè Sam Larry wọn làwọn àwọn obìnrin àwọn ọmọ ìdá ẹsẹ̀. Kò yẹ pé ó jẹ́ pé ní sinimá ní kábíyèsí máa ṣe kábíyèsí gan mọ̀ ní kéèsì máa dé tó dé. Kò yẹ kó jẹ́ ní sinimá ní kábíyèsí máa ṣe. Ìdí àti kábíyèsí petition Sam Larry láti gbà yẹn lọ.
Okay, so alive. So showing you about damage control. This is damage control. So they should have done something about this in June that they go to petition, not now. It's too late. We are the petition. They didn't raise the petition against no petition against morality now. It should be all about the internet now. Yes, man, I don't have any home. Bossman, solid music. Bossman, solid when I was over lóòótọ́ lọ bá competition fún sàlárì ó wà bẹ́ẹ̀ gbà tí bàbá wà bẹ́ẹ̀. Ó wà bẹ́ẹ̀ gbà tí bàbá wà bẹ́ẹ̀. Ìyàwó rẹ̀ fọ́ gbogbo ìgbésẹ̀ sọ́kà àwọn olùwà tí wọ́n bẹ̀rẹ̀ sí kí mà ẹ má kí mà. Why you go find the way that one invite Baba? That was when they now think of writing petition against Salary when they be shouting over 9 months now. Ẹni tí ẹni gbogbo tí wọ́n ṣe yẹn tí ọ̀rọ̀ wa ló yẹ orí àdúmọ̀ ọ̀rọ̀ ìjẹ́ ìfẹ́ ìdá rẹ̀. Bẹ́ẹ̀ni, ìjọba wa lẹ́kẹ̀ẹ́ lórí àwọn ìfẹ́. Onímọ̀ ìfẹ́ yọ oríta ní sẹ́yìn yìí ọ̀rọ̀ ẹ̀ ẹni orí òkèlè ìkọ́ tó lè gbà láti ṣẹlẹ̀ ìyẹn. So tọ́wọ́lẹ̀ ti fà láti yọra àwọn káwọn fọ́lù ẹ̀yìn yọra àwọn kọ́ ni ó ti yẹ tọ́wọ́lẹ̀ ti láyè yọra àwọn kọ́ kò sí ọ̀tẹ̀ lè ṣe. Wọ́n fi ẹ̀yẹ àìsí bẹ̀rẹ̀. Now, Brati, Sherry is on the lady of me. Sherry, who are the other from what I say, petition for. Of course. So that's what they should have called. See, Yeah, it's always petition. Petition is the one already. Petition really go power. Tabana for because when you petition is one court by court is soon. Enjoy your court go to so there. Pé okay value. Ìgbé ọmọ ìyẹn lásán Mohbad ti ṣèyẹ sílẹ̀. Ó ti wọ́n ìyẹn perfectly. The only thing tó bá yẹ kó lè ṣe power dàbí. Bàbá Mohbad kọ́ lè dàgbé ẹ̀ lọ sí ọmọ àti kọ́mọ àgbà yẹn ní court. Kọ́mọ àgbà yẹn lọ kẹ́kọ̀ọ́ lè máa lórí ìyẹn lọ́wọ́. So now what I say, Òfin ayẹyẹ kọ́ ni àwọn blogger. Ó yẹ kí ṣe lọ́dà àti ìgbà yóò sọ̀rọ̀ nígbà láti bẹ̀rẹ̀ báyìí. Wọ́n ní ká ṣe rí ìkọ̀kọ̀ ní oṣù yẹn, wọ́n ní ká ṣá. Ẹ̀yà wọ̀ ọ́ sí ẹ̀yà wọ̀ ọ́ ní fún àwọn ọdẹ tí a ní láti padà ní ìdílé àwọn ọdẹ tí mo máa ní fún àwọn ọdẹ tí wọ́n bá yẹ fún àwọn ọdẹ ká máa fọ̀rọ̀ lọ́wọ́. It is very valuable. That is number one. Number two is this. The way they were dragging King Said Elibishi, if he doesn't want them to be dragging with them, he should command Wunmi to go and run that DNA test. That is what he should have done. Gbogbo yẹn tó yẹ kí wọ́n bá wa dá sí. Because irú yẹn náà tó ẹ̀fọ́ sọ sí. Wọ́n bá tẹ̀ bá wa ṣe yẹn. Wọ́n bá wà láì wá jẹ́ ọba tí ó jẹ́ pé àwọn máa ń kọ́ wọlé. And number two, all those names in that petition, they should call all of them out. Call up thoroughly investigation. But they are not doing that for us. So there is something behind this. There is something behind this. Ẹ̀yẹ́ jẹ́ kí public nítorí ẹ̀ la ṣe ń plan a public lawyer so that I don't ma blame. Mr. Lati, ẹ mọ̀ pé mo ti sọ ọkọ̀ fún yín nípa ọ̀rọ̀ kìíní. Ẹ jẹ́ amẹ́nu kúrò bẹ́ẹ̀. The legal team is very good. Ṣé ló fẹ́ jọra wọn ní? Láti sọ. Ṣé tí ọmọ tó kọ fẹ́ fún Sam Larry ló máa yọ rẹ̀?
nǹkan tí mo sọ yẹn because òun náà ni mo sọ ẹ̀ mọ̀ pé àwọn mi ò sì ní láàárọ̀ bàtà bẹ̀rẹ̀ wọ́n ṣe ìfẹ́ ìwà níta ni wọ́n làwọn náà wò fún understand. There is nothing like in legacy working and we too getting our own public lawyer. There is nothing like We are working on it and we say that we are working. Public lawyer is still part of legacy, isn't it? Is it not legal? Because if you have a lawyer for we are very Sir, ṣẹ́ni bá ní ẹ̀rọ náà kò tẹ́lẹ̀ ìfẹ́ láti sọ. Ẹ má jẹ́ discuss kìíní níta. Ṣẹ́ni náà they are using your initiative to run forward. Ìgbà tí mo sọ mo understand yìí. Ìgbà tí mo sọ nìyẹn. Tẹ́lẹ̀ ò sí bí ìbàdàn tẹ́lẹ̀ kò mọ ọkọ ká ti ṣe. Lórí náà, báyìí ní abẹ́rẹ́ ní àti sọ tẹ́lẹ̀. A lè ti ṣe analysis àti gẹ̀ẹ́sì ara wa compose. Because bá a ṣe ń gbà tẹ́lẹ̀ lọ ṣe náwó mu àgán. À ń sọ̀rọ̀ Yínká àti gbàgbé bíntì náà wà bẹ́ẹ̀. Because nǹkan tá à ń sọ ló ń lò fi bá wa jà. Táà náà bá sọ̀rọ̀ wa síta. Táà náà ní ìbákejì ara wa tá a lè compose. Ká má jà roughly, ká jà with technique. Ìfúnná tó lọ́ máa kó wọn lọ Nàìjíríà. Ọmọ ẹ gbọ́dọ̀ bóyá ta bá dàgbàdúrà sí wọ́n tún wá sọ pé ọmọ crown ventures ní àdúrà àmọ́ kò ní lọ́wọ́ báyìí. Ṣé ọmọ máa jáde wá sọ fún wa pé káwọn gbàgbọ́ sí tí ó bá ti ẹ̀fẹ̀ ká gbàgbọ́ sí tí ó máa jáde wá sọ fún wa. Àbí kò ń ṣe bá ṣe ń jọwọ́ wí lẹ́yìn lọ́nà wọn máa jọwọ́ wí. Àwọn ẹ̀jọba ẹgbẹ́ filẹ̀ jáde àwọn ẹlẹ́jọ́ bá tọ̀ wá láì bá tọ̀ wá. Ó kì í dídà àbáfẹ́ ìwà mọ́ àwọn. Èmi ò lábàá ọkọ̀ ní lọ́mú wa ò ní sẹ́ lábàá ọkọ̀ wa rẹ̀. Lórí àbá tí mo bí ẹ̀rẹ̀ bá ní láti jẹ. Ó kẹ́rù sí ọ. Kí ni wọ́n fẹ́ sọ? Kí ni ohun mi? Ṣé omi ti ju ẹ̀jẹ̀? Omi ò jẹ̀jẹ̀ mi. Ó ti bẹ̀rẹ̀ àìsàn lọ́sàn àìsàn ní ìlú ọ̀dọ̀ ìlú. Láìsàn ọ̀dọ́ ní kọ́lọ́ fún ìlú lẹ́sẹ̀ kan. Kọ́lọ́ sàmì kọ́lá àti ẹ̀. Ẹsẹ̀ dẹ̀ ru bí wọ́n ṣe ní wọn. Ẹni tó ń tún tèmi kan ní pé kí n fún mi wá mọ́ ní Mohbad ní ìpínlẹ̀ Mohbad jẹ. Ṣẹ́rí, omi kí ni tó ń wù mí nígbà tó ń ṣòpọ̀ tó náà fẹ́ gbó tẹ̀ lọ. Tí ò bá mọ̀ ọ́ ní pé àwọn kan ti wà nílé tí wọ́n ti rántí láti pa Mohbad. Ẹ jẹ́ ká wo àrùn yẹn dáadáa. Kò fẹ́ kí wọ́n ti mọ tó fẹ́ ṣe torí pé kò sí ọkọ tó fẹ́ lọ sí òtẹ́ yẹn láti pé àwọn ẹbí Mohbad bíi ìdàrúṣà bíi àdúrà ìlú nígbà tó Mohbad sí àràjì wọn tí tó bá pa Mohbad tán àwọn ìyẹn náà máa lè àtàkì wọn nílé ìlú nígbà tó Mohbad sí náà. Ẹ jẹ́ ká mo fẹ́ káwọ́ investigate àmì ẹ̀ dáadáa. Irú géèmù ti Samari àti Naira Ìgbàlù náà fẹ́ gbà. Yes. Irú géèmù náà fẹ́ gbà. Honestly, bọ̀tọ̀ náà tó fẹ́ mú ni òun náà fẹ́ ṣèṣe kóhun ò sí àrùn òun ò sí bẹ́ẹ̀. Bí irú bí Samari àti Naira Confirm, then olóòwò ní Samari títà. Ó tẹ̀lé wá sí Samari títà. Àápọ̀ forúkọ àwọn tó kù yẹn, ó wà nípa jẹ́ báwọn fámìlì kò bá jù lọ́wọ́ abẹ́ àdúrà àti ìlàwọ́ṣà. Àwọn ẹ̀rọ náà máa ti sí pé ẹbí kúkú ni ẹ̀yìn lẹ́gbọ̀n pa ẹ̀. Ẹjọ́ wa kú sáké. Bọ̀dọ̀ náà tó fẹ́ mú wọn ni nà. Tí ó pàṣẹ náà tó fẹ́ mú wọn náà, látàkọ̀ tó ṣe gbogbo ẹ̀ náà tó sí bọ̀bọ̀ yẹn. Tó ti ṣe gbogbo ògùn náà fẹ́ ṣe. Ìbátàkọ̀ tó kú bọ̀bọ̀ yẹn síta ni iye oníkálukú bẹ̀rẹ̀ sí sọ. Ìfàfọwọ́kùn ọba ti síta. Nínú iye bàbá Mohbad nìkan sọ. Yes, now everybody is back for that. Ní Nàìjíríà, ní Nàìjíríà ti bẹ̀rẹ̀ ọ̀hún pípù ní ìgbàgbọ́ sí ẹ̀rọ Mohbad.
ṣé o kò sẹ́ni tó rí kòkò tó gbé fún gbogbo lọ fi dáná lọ́rùn ṣé o kò sẹ́ni tó rí kámẹ́rà ló gbé o ìgbà tí mo bá yẹ sọ fún pé omi tó bá pa òun kò ní nísìnyí ó rò bí pé ọ̀rọ̀ lásán ni kò mọ̀ pé ọ̀rọ̀ àṣẹ bọ̀bọ̀ yẹn sọ ìjọ nísìnyí láti gbà ló ti pa látàárọ̀ ẹ̀ sọ. tó nísìnyí kò lé nísìnyí gbogbo àwọn máa ń ṣépè fún mi yẹn kí pé àwọn dédé ṣépè fún ọ̀rọ̀ Mohbad ló ń ṣe lórí that's just the truth ọ̀rọ̀ Mohbad ló ń ṣe lórí tó sọ pé tó bá pa òun ò ní nísìnyí ó gbọ́dọ̀ wà regret ayé ẹ̀ ṣé kò mọ regret ayé ẹ̀ nísìnyí. àti dáadé sọ̀rọ̀ àwọn tí ń lọ. olórí ẹbí bóyá ìdègbò ẹ máa fi tírẹ́tì èèyàn mo ti ń lọ. lóko látàárọ̀ tí mo wà nígbà tẹ́ ẹ fẹ́ ọmọ tí ìdíwé bí lásán ẹ̀ ìdàbò lọ. ìwé tó jáde báwo lẹ́bí ṣe ẹkújọ́ mẹ́ta. ẹ̀mí náà rí pẹ́ náà lọ fún bíréèkì àwọn sì wà ń bẹ̀ o. ẹ kàn ló pa lọ fún bíréèkì ni. sẹ́rí nọ́mbà 1 olúwa bẹ́ẹ̀ alágbára mo kí everybody o sẹ́rí olórí ẹbí olúwa bẹ́ẹ̀ ìṣá láti fún yín àwọn direction àbí adult college kí ọba máa rò pé bóyá ó kàn lè máa fún wa ní nǹkan tí èèyàn ìdí àdúgbò náà ti máa ń pè é fún nǹkan tá a mọ̀ lánàá. lámbà ó máa wà ní lámbà tẹ́rí gbogbo wọn la máa pè tán máa jájú ọ̀nà olórí burúkú ni gbogbo wọn ló máa sọ gbogbo ìtẹnu wọn lọ́wọ́ àwọn. ẹ̀rọ máa ṣe pé lọ́ọ́ tó bá fẹ́ sọ̀rọ̀. Rùmílà ṣépè fún Rùmílà lórí wọn kò ní yẹ. Ṣé rí gbogbo nǹkan tá a mọ̀ yìí tá a mọ̀ tó kọ́ mọ́ fún wa ní lábà tuntun lọ́wọ́ ẹ̀kan. Kì í lẹ́yìn oṣù mẹ́sàn-án tó ti kú. Tàbá ọjọ́ pẹtíṣàn rẹ ti lọ sí ojú pọ́dún kan báyìí. Wọn ò jáde nígbà yẹn. Nígbà tó mọ̀ pé nǹkan táwọn fẹ́ ṣe làwọn fẹ́ ṣe. Àbí nǹkan tó wà nílẹ̀ ló wà nílẹ̀. Tàbá pẹtíṣàn náà yẹ̀ wá lọ sí ọlọ́pàá ní pé mi ò mọ̀ pé kán bẹ̀ o. Bó ṣe rí lélẹ̀ o. Wá lórúkọ mi jù wá nú ẹ̀. Ṣé àti ìgbọ́ ẹni tí ìgbẹ́ yẹn kí ló ní lórúkọ mi jù wá nú pẹtíṣàn láti bẹ̀rẹ̀ o. Àti ìgbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀ náà. Wọ́n láwọn ṣe kí ló ń pè declaration àbí kí ló ń láwọn ṣe gbà ń pé wọn ò dárúkọ orúkọ ọmọ mọ̀ wọ́n kàn sọ pé ọmọ Mohbad sọmọ Mohbad orúkọ ni wáyé tí wọ́n fi dárúkọ orúkọ wọn nínú nǹkan tó sọ pé àdó afẹ́fẹ́ ti dò tó fi ọmọ Mohbad sọmọ Mohbad lásán ni àbọ̀ Mohbad orúkọ. So they should not a new directive or a new number. What we know is what we know. God will continue to direct us. Anywhere we are going to pass, God will show us the road. But it shouldn't be the one to come and be telling us a new information or a new dish. So that's just it. What we know, we continue to travel of them. There is relationship between salary àti àwọn olórí ilé. So everybody máa dá. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹni tí wà justice gbọ́dọ̀ wà justice mọ́ everything will come to the light. Thank you very much. Àjọ ẹ̀ fún mi wò pé kí n tó ní ti sẹ́yìn ìbò ẹ̀sìn ti lé ní 30 minutes. Irọ́ ni 30 minutes. Ọ̀rẹ́ sì bàbá ẹ̀kọ́ lẹ́wọ̀. Ẹ̀kọ́ lẹ́wọ̀ mi ò ṣẹlẹ̀ sí mi ò ṣẹlẹ̀ sí mi. Ẹ̀kú ọgbọ́n ẹ̀kú làákàyè. Ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀ mi sọ púpọ̀ mi jáwá sí bọ̀. Ìjọba news kọ́ mìíràn. Ọ̀rẹ́ sì káàbọ̀. Tàbá wá sí justice ṣe rí suspect ó ní category. Àwọn tó wà ní inú ilé lọ́jọ́ yẹn àwọn ní first set of suspect tó gbọ́dọ̀ gbọ́dọ̀ lẹ́nu. Àṣọ wípé ó yẹ nìkan ló pa à ń wá àwọn tó ṣiṣẹ́ yẹn. Táwọn ọmọ ilé ò bá ń ṣàwọn ló ṣe wọ́n máa mọ̀ ọ́ tó ṣe ọmọ yẹn. Èmi tèmi o mi rẹ tó lè convince mi
pé Mohbad die natural death. Mi ìdẹ̀rẹ̀ tó lè convince mi pé ikú tó kù kì í ṣe kúrò. Tí a bá kọ́kọ́ wo àwọn tó wà ní ilé, wọ́n sọ fún wa báwo ló ṣe ṣẹlẹ̀. Oríṣiríṣi àwọn tó ti wá fi ní ìlànà tọ́lọ́ ti fi wọn. Àwọn tí Mohbad kan sí pé àìní justice. Everybody náà ló wà bẹ́ẹ̀ tó ń gbọ́ oríṣiríṣi tó ń rí oríṣiríṣi. Spiritual consultation kálukú gan-an ó ń jẹ́ ká mọ̀ pé kì í ṣe pé ọmọ ẹ̀ kì í ṣe pé kú Ọlọ́run ló kú. So it's very clear pé àwọn tó wà nínú ilé yẹn wọ́n jọ torí Ọlọ́run kí wọ́n sọ fún wa kọ́ńsòtọ́ tó máa láì pẹ̀lú àwọn information àbí àwọn facts tí àwa mọ̀ àbí tá a ti ń gbọ́ káàkiri nǹkan tó máa láì pẹ̀lú ẹ̀ kì í ṣe pé kọ́ máa parọ́ kínní kan èyí lèdè imú ló pa lọ́la egbò títí kan ló pa lọ́túnla kínní kan ló. No, they should come out and tell us. I know a lot but àwọn kan mi ò jẹ́ sọ̀rọ̀ àìkú kí tó máa mọ̀ ọ́ tó ṣẹlẹ̀. Then two, ìlọ́dún gbogbo tó ṣẹlẹ̀ gbogbo oríṣiríṣi àwọn ọmọ tó ṣẹlẹ̀ bàbá lẹ́jẹ̀ kìíní kan ṣùgbọ́n àwọn oríṣiríṣi wọn tẹ́lẹ̀ gbọ́dọ̀ tí ẹ máa túlẹ̀ aṣọ ẹ̀ bàbá lóhùn láṣọ ẹ̀yẹ àbúrò ìyá Mohbad sọ pé ṣé máa parọ́ pé kìíní kan yìí báyìí lè sọ pé nípa ẹlẹ́rìí méjì àti mẹ́ta láwọn fìdí òótọ́ múlẹ̀. Baba is one, Buba is one, is another one, which is two. So as a Christian, I can hold that as a fact. So secondly, Baba tún wà wò, ṣé gbogbo anybody tó bá ràn ní gbogbo yẹn, tó bá jẹ́ pé nìkan ni mo ní Mohbad tí mo tàkà sí tó bá ṣe fún ẹ, tó wá kú lẹ́yìn oṣù méjì àbí oṣù mẹ́ta, wọ́n gbọ́dọ̀ wà bá mi. Kí ni mo ṣe? Tó bá ṣe orí nítorí pé mo tàkà sí ọmọ yẹn pé wàá rí. Anybody to have an issue. Not talk of open bullying, public bullying. And that is what made Nigerian police like to go for Salari àti Naira Marley. Because there were evidence of bullying tell one bed to share. But now, after the God of bullying, someone you report to record one, it's still part of what they need to look at. We're not saying anybody will ship, but the petition, statement of fact, nítorí olóògbé ló kọ nǹkan tó lè kọ. Wọ́n rí nínú ilé pé kò sọ méjì, wọ́n jẹ́ nínú tó jọ ọ̀tẹ̀ káwá sọ pé bóyá it was written after the stamp ọlọ́pàá wà lóye, acknowledgement stamp ó wà bẹ́ẹ̀ pé yes ẹ bá wọlé. So we should not say what we don't know, but freedom to say what we can stand by. Má jẹ́ kí anybody tọ́jú ọ̀rọ̀. Ẹ jẹ́ ká address ká analyse ọ̀rọ̀ yìí bá a ṣe petition is a public document so we can discuss publicly. If the police ọlọ́pàá ò bá ṣe àgọ́tà ìṣòro pé à ń pè ìjọba ẹ bá wa investigate kìíní. Ìkọ́lẹ̀ Nàìjíríà ní public opinion ti matter. Tó bá jẹ́ ọlọ́pàá, I said it one time, ọlọ́pàá kì í ṣe spirit o, wọn ò lè kí ń ṣe àjẹ́. Nǹkan tí wọ́n bá rí àbí nǹkan tí wọ́n bá gbọ́, òun ló máa ń ṣiṣẹ́ lórí tó máa fi rí ìtòótọ́. So any information and popular ọ̀rọ̀ kan wà, wọ́n máa sọ pé every woman is an actor of truth. Iná lè jẹ́ 5% kó jọ 3%. Èrò ọ̀dà lọ láti inú ẹ̀rọ ẹ̀jẹ̀ ká jọ. Èyí tó bá jẹ́ ṣàfùlẹ̀ kákò dàbí. Tó bá jẹ́ ìrùbọ̀ tó wúlò ẹ mú wúlò táwọn sọ́dọ̀ jẹ àgbẹ̀wọ̀dà àtọ̀. Tó bá wá jẹ nínú press wọn máa pè tó máa fi fún wa information. Then media qualified media people tó bá wà wẹ̀ ẹ̀ wọ́n pè wá sí questions. Ṣé ẹ wọ́n ní fóònù bá wà? What have you gotten from the food? Has there been any information or has the investigation into the food, has it helped this matter? Has it helped the proper investigation?
information nǹkan tọ́lọ́pàá ṣe nǹkan tọ́lọ́pàá fi ṣe àmọ́ ìdá ọba tó sọ wọ́n tún sọ di wàhálà mọ́ wa lọ́wọ́. It's quite unfortunate, but no matter what ó lè dàbí ìbò lè ní àmàlí justice sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. I'm going to get justice because it is my right to seek for justice in my country. It is my right to clamor for justice in my country. It's my right to say, it's my right to call for free and fair election. If my right is called in, ṣé ẹ bá lè mú mi pé mo pariwo free and fair election? No, ẹ má dàbò, ẹ má yíbò, ẹ má jìbò, ẹ má sun kiribu. If my right is, if nobody is being held down for calling for free and fair election, kò yẹ kí wọ́n mú anybody for calling for justice. Tabako yẹ wọ́n pé ìlú wa kọ́lọ́run wà lọ́wọ́ kó gbà fún wa ní. Nigeria is quiet, but táwọn èèyàn bá give up àti tún lù ṣe ó le ṣùgbọ́n kì í ṣe nǹkan tó pẹ́. It will just come as like a twist. Wọ́n kàn sọ oríṣiríṣi láti fi ṣẹ́rí tó bá máa gba nǹkan tí wọ́n bá ń ṣe struggle tó bá fẹ́ pààyàn lẹ́nu mọ́ kì í ṣe ẹ̀kan náà díẹ̀díẹ̀ ni wọ́n máa gbà díẹ̀díẹ̀. At the end of the day, if you succumb to pressure ẹ̀kọ́ ni pé kò sóhun kankan mọ́, everybody will just go quiet. Nígbà tí wọ́n bá ṣe pé ìbí báyìí we can discuss on we should not have what we haven't seen. No, but discussing anything that I can be talking and refer people to what Prime Boy said before the court. Nǹkan tí spending sọ ní court, they are facts làwọn yẹn, they have been said under oath. They have been given as facts in the court. So if there is anybody that they want to do anything with, they should go and deal with the court or deal with any social, because they are facts. So it's full oath. So whatever all transcending for, it has become binding until not to come with Mohbad to the house after Tulum. So there are so many things that they saw. So if I'm second guessing, I'm not wrong. I am not wrong. It's a statement of fact said by one person. So bóyá dẹ̀ ní tèmi, I am being real. Bóyá ó lè jẹ́. I am not saying they are, but those who fall in the circle of that interest, I can try to analyze them one by one. So, according to what Bíbélì sọ, ẹ má jẹ́ kí wọ́n gba àwọn ẹni wa. Bíbélì sọ pé ẹ jẹ́ ká fi ọgbọ́n kún ìgbàgbọ́. À ń dá láti fi ọgbọ́n ká fi kún ìgbàgbọ́. Kó má fi wà kó má lẹ́rọ. Tẹ́bá rí àwọn professional interviewers àtàwọn guests wọn. Ẹ̀yin bá àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ kó wọ́n máa avoid láti sọ. But you will know what they are saying or who they are talking to. Wọ́n ní dárúkọ, but bá a ṣe bá ń wò wọ́n lórí TV when they are analysing. And well, anyway, Sherry, most people tó wà ní orí platform àbí tó wà ní kìíní, most of them living abroad. Sherry, yes, there is freedom of speech. You have the right to say anything. Kí ni wọ́n ṣe fún Trump? Kí ni wọ́n ní Trump ò ṣe tán? Kí ni wọ́n ní former prime minister òṣìṣẹ́? And so mayors, governors, all of them differently. They have freedom to say anything. So it's time for you to come out and clear yourself. In Nigeria, we are still living under the order of Abacha. There's freedom of, I can guarantee you, freedom of speech. But freedom after speech is what I cannot say. We have the freedom to, I can talk now. But freedom after thought is not what I am really sure of. So I keep saying it. If anything happens anytime, I am fully prepared. Well, the audience is sweet and impressive. But we have
we have two credible and highly connected lawyers. New one, not from Asia. We call on lawyers when needed, and we run to it. And it's very, very good lawyer who are here with us right now. We are waiting for an outcome. So, one drop phone, send one. Nobody takes phone inside. It's a very high higher police units compared to every station. Higher directly to the IG. So they drop their phone, we don't really hear from them since when they are out. Ọkọ̀ náà make some fantastic moves. Every test at least is still ẹni pé olóṣèlú ọ̀gá wọn wá lẹ́nu òwe kan nínú wọn wá lẹ́nu ẹni wá gbé àdìyẹ òkùsì ó gbé kàlárò yìí ẹni tó bá lè mú ìyàwó àbòkí ó tì mọ́lé láìka ọ̀pọ̀ lọ́wọ́ tó ní ìyàwó àbòkí ó tì mọ́lé òun wá wà láàbòkí. So the husband is operating himself. He hasn't complained despite knowing fully well that justice for Mohbad òun ni ó ṣe kí he has been for the past few days he has been the father and the mother of the children despite pé wọ́n ní baby bí 1 year and few months lọ́wọ́. He's been the father and the mother of the baby and so far nígbà tó máa ń tọ́ mú yín ká gan sáré fífi sáré òyà but at least it's getting better. Everything is under control. Kànjẹ́ká ababa justice lọ àwọn tó wà nínú kiri ọlọ́run abá wa yọ wọ́n but we can only try. Ọlọ́run ló ní freedom lọ́wọ́ àtẹni tó mú àtẹni tó mú ọlọ́run ló ní ó wà ní fọ́ọ̀mù àwọn ni wọ́n tí mọ̀ bóyá wà ní. Bóyá ni wúbà yẹn. Wọ́n àwọn ẹ̀rọ ìdánimọ̀ irọ́ ni. Sweet kẹ̀ ọ́n. Irọ́ wà lọ́wọ́ ìṣàwọ̀nàrí. Ọmọ ló wà lọ sweet. Ó wà ní fọ́ọ̀mù àwọn ni wọ́n tí mọ̀. Accident tí mo rí ẹ̀ òkú nǹkan tí ọ̀fẹ́ ń pẹ́ tí ọ̀fẹ́ wà l'accident tí ọ̀fẹ́ wà lọ sí ìjọba. Ó wà ní kọ́mà náà ló máa yí kọ́mà ìtì tóró máa ní ìlànà. Accident yẹn ò tó accident tí ọ̀fẹ́ wọ kọ́mà ọjà rẹ̀. Èmi kọ́ nà ọ́ comment section. Tó bá wọ kọ́mà ó lọ sùn ní wọn tó jí. Wọ́n lè sọ wọ́n lè ní ọjọ́ kọ́mà ó lọ kọ́mà kọ́. Wọ́n tẹ̀ náà zẹ̀ ẹgbẹ́ bá náà zẹ̀ láàárọ̀. Lásìmí kì í ṣe fatal accident now. Bóyá ọkọ̀ ìgbà àgbọ̀gbà bóyá ọkọ̀ ìgbà àgbọ̀gbà wà lójú ló fẹ́ tù bàbá láyé. Kò sí nǹkan tó máa ṣe lórí. Ọjẹmu mọ́tò yẹn ni. Kò sí nǹkan tó máa ṣe. Ọkọ̀ jẹmu mọ́tò yẹn ni lọ́rí. Ọkọ̀ jẹmu mọ́tò rẹ̀ wá. Kára máa fà wọn náà láyé nǹkan.
I'm in the United States. I'm in the United States. Set àwọn níkì. Ẹnu wà sí kí n sọ ọ̀rọ̀ pọ̀. United States sọ. Báwo ni ṣe wà? Ojú ọ̀rọ̀ kan. Rẹ́sì, mo ń kí n lò. Òtò bẹ́ẹ̀ ló ní ọkọ̀ fún ní ṣéèkì. Òtò. Ẹ̀yin fẹ́ fẹ́ wọlé. Òtò bẹ́ẹ̀ tó fọ́kọ̀ fún ní kíníkì. Àti oye. Bàbá ẹni obìnrin tí mi bá ti yan dáre lọ bí ọkọ o. Àrí fẹ́rí ṣé mo yànjá àwọn fúnra ara ìwọ àwọn sọ fún mi mú. Yàtọ̀ láti òbí ó lẹ́gbẹ̀ẹ́ sí lọ́sọ̀ọ̀sì. Ẹ̀wọ̀n ó sọ fún un lọ sí Dubai. Àwọn ni mò ń lé òkú lágbára. Ṣòkòtò ní kí ni ti lọ́kọ́ fún Dubai. Ilé kẹfà yìí rẹ̀ ní kọ́sìbọ̀. Ṣòkòtò ti bọ̀ ẹ̀yin náà lọ bá kàrí mọ́, mo lọ sọ fún lọ bá kàrí mọ́. Irọ́ ni mo bá ẹ má máa lọ bí ní ìṣíjú ọlọ́run, má máa lọ àwọn obìnrin yẹn lè lọ fọ yamayama sí o. Ẹlẹ́ni ìlú tó wà. Lọ bá kàrí mọ́ dín Nàìjà. Kàrí mọ́ máa ń ṣe láti rí. Mo bá já sílẹ̀, mo gbé mo ní ṣé bí Nàìjíríà ti dé sílé mi. Ló ń gé gbọ̀ngàn tó dàgbà ọba ló ń gé gbọ̀ngàn ní ìsìnkọ̀wọ́. Wọ́n dé o. Bàbá ọlọ́ba ti sọ wípé technology is not accepted. Wá ṣe ní ìdí kàrímọ́ ní witness box ẹ̀ tí mo fi yan wá ṣe ní. Ó bá jẹ̀wọ́ fún wa oògùn tó fi ránṣẹ́ tó lò fún Mohbad. Lọ́lọ́run lòun fún oògùn ránṣẹ́. Ẹ̀yin ò tí bí kọ́ kírímínà ni kò tí bí kọ́ mi yan wa. No, kò ń ṣe yan wa. Kírímínà ni pé wọ́n sọ fún wa ká ti pẹtíṣọ̀ rẹ̀. Báyìí kò lẹ́sì ẹni tó yẹ ká ti pẹtíṣọ̀ tipẹ́tipẹ́ ni. Ẹni pẹtíṣọ̀ ni. Ẹ wo pẹtíṣọ̀ rẹ̀ Àwọn pẹtíṣọ̀ náà jẹ́ sára mi nǹkan tó padà mọ́ bàbá seriously. pẹtíṣọ̀ tó wà lórí Bàbá yóò lò jí bàbá tó bàbá lọ fẹ́ rí ìmọ̀lẹ̀. Sọ àwọn pẹtíṣọ̀ ṣé gbogbo àwọn ọmọ títà ẹ̀ kó wọn lọ kirikiri. Wọ́n ti máa ń di station. láti fi gbogbo wọn ti petition. Ẹni wá máa ṣe àṣe Gbogbo wọn náà ti petition bọ̀ àwọn ọlọ́pàá ni ò hànà ẹ̀. Wọ́n ti petition wọn èyí wọ́n kàn ní àwọn tó wọ́n tó rí ẹ̀. àbẹ̀rẹ̀ ẹni wá ṣe àṣe. Máa já wọn bọ́lẹ̀. Ó ṣe máa mú sẹ́nu téèpù lẹ́nu rẹ̀ sí ibi tó Máa já wọn bọ́lẹ̀ ti tó. ṣé olùdá wọlé Wà lẹ́yìn mi kọ́. ṣe olùkọ́ tó dá ẹnu máa ń kọ ẹnu ọ̀dà ọ̀. Wà lẹ́yìn mi máa ń kọ́. kọ́ ẹnu ọ̀rọ̀ ọlọ́run tó bá yà. Kó jẹ́ bí kó ṣe ṣẹlẹ̀ ní ọlọ́run máa yà wọ́n ara àti báyìí kí kò má ṣe. Ìtọ́lẹ̀ rẹ̀ tó bá ní ọ̀ṣọ́ ẹnu. Eléyìí òkè ni mí. Ọ̀dọ́ ọ̀dà kí ọ̀ṣọ́ ẹnu. Ẹni máa kú tó lè tọ́ ọlọ́run máa dà tó bá yẹ pé. Ṣé nǹkan mi jẹ́ ayé bọ́lẹ̀? Wọ́n kọ́ ní ẹ̀dùn bá ṣe. Àwọn ṣàtẹ̀ bá ní pé wù mí bọ́ síta tó yà wò ó. Ìta lórí ìfẹ̀sí ló ti ṣiṣẹ́ lórí ẹ̀rọ tẹ́ bá ní pé wù mí bọ́ síta tó yà wò lọ́sàn-án. Ẹ má jẹ́ òye àwọn Ẹni tó máa kà lọ ni. tó bá ti lọ́wọ́ àwọn ẹ̀rọ ọ̀sán kò ní sọ̀rọ̀ àwọn ẹ̀rọ ẹ̀. Màdà o, màdà o. Bẹ́ẹ̀ni ẹbí tàbí wèrè wà ẹbí tàbí wèrè ló fẹ́ bàyè. Ìyẹn bá wà lélẹ̀ ya wèrè ó máa tàbí wèrè ni ẹbí tàbí wèrè. Adéyẹ kò sọ̀rọ̀ ẹ̀rọ àìmọ̀ àbọ̀ṣọ́. Ọmọkùnrin sì máa ń ṣàbẹ̀rẹ̀ náà. Ọmọkùnrin yìí. Ẹgbẹ́ lóró láìjà rí tẹ́ bá ní nọ́mbà mi, tẹ́ bá lè pè ní màá bá yín jà ọ́. Bẹ́ẹ̀ ni nọ́mbà mi. Ní kí lè sọ fún ọ̀nà tí bí kí lè gbowó lọ́wọ́ Ẹ̀ẹ́dì ọmọ. tẹ́ bá ti máa ṣe tọ́ tẹ́ bá pè lọ́wọ́ kan máa gba àgbo yín. All right, no problem. Ẹ̀wọ̀n pé fóònù ìbá dé pé gan fóònù tí nọ́mbà yín wà ní fi ṣe ṣó. Ẹ bá sọ ẹ má sọ ẹ lọ tẹ́ bá ń gbé sí ọ.
wọ́n sì àti àríkẹ́ ẹjọ́ kí ló fàjà yín wọ́n ní pàtẹ́ kọlẹ̀ sí fà ẹ̀yìn méjèèjì kí ló fàjà yín mo fẹ́ gbà sí. wọ́n sì àríkẹ́ kí lẹ rí kẹ́yìn méjèèjì fi kó fún ayé kọ́wé sẹ́jọ́ kí ló ṣẹlẹ̀ gbọ́ngàn. wọ́n rí pé wẹ́sì yẹn wà rẹ̀ sí tó ń gbó omi. wọ́n rí pé wẹ́sì yẹn pé wọ́n rí pé wẹ́sì. ṣé bá wọ́n jà lọ́wọ́ ní kọ́wé sẹ́jọ́? wọ́n kọ́ ọ́ tẹ̀ kọ́ kọ́wé sẹ́jọ́ wẹ́sì jọ́sìsì àríkẹ́ jọ́sìsì lónìí kí ló ṣẹlẹ̀ gbọ́ngàn. ọkọ̀ àti ìyàwó ọmọ ṣẹ́ẹ̀kì ìpapọ̀ tí ọmọ ṣẹ́ẹ̀kì ìpapọ̀ ni. ìṣòro ìjà wọn ló jẹ́ fóònù ní bàbá bíi. Mr. Dead bó ṣe wẹ́sì yẹn o, èmi lè lè dùn. tó èyí jẹ́ ìmú ọ̀rọ̀ ọjà látàwọn ẹ̀jẹ̀ ní wọ́n jà ìka ní ọ̀. Èmi ti ń gbọ́dọ̀ mú sọ fún ọ̀rẹ́ pé kó má sọ. ẹ̀ ń jẹ̀rẹ̀ dàrọ̀. irọ́ ni. ìjà yẹn lágbẹ́ máa ń tọ́ ni. Kí ló ṣe wà sí ẹ̀? àwọn ọmọ náà tẹ̀sán. wọ́n máa ti fẹ́ dára Ṣé ìwádìí ìwé ìwé àwọn ìpè lọ́wọ́ rẹ̀. ẹ̀yin ló ń dá ọ̀rọ̀ ṣe wọ́n sí ọkùnrin ni wẹ́ẹ̀sì ṣé ọkùnrin ni wẹ́ẹ̀sì ni. ọkùnrin ni wẹ́ẹ̀sì ni. ọkùnrin ni wẹ́ẹ̀sì ni. wọ́n máa ṣe ẹ̀fún wọn lẹ̀ ọgbọ́n ló ń dá Ọmọ sílẹ̀ ló ń gbólógbò ta. ọgbọ́n ló ń dá ẹ̀fún wọn lẹ̀. ìjà yìí pọ̀ gan-an ó pọ̀ gan-an. Bàtí wọn ti kí ṣe àti justice. àti ẹgbàgbọ́ àti kọfí ẹ̀rọ ìrora ọ̀sọ̀rọ̀ ní gọ́ọ̀mẹ̀ntì post kan lọ́dọ̀ yíká tí a ti ìyẹn máa ní bàbá àgbàlagbà ìyá àgbàlagbà wá ní àti ká ọlọ́run nípa tí yín jẹ́ ẹ máa ráyọ̀ ẹ bìlí pé bọ̀bọ̀ tó ń gbá mi lọ́wọ́ yìí lórí comment section láti múra wa comment section yìí láti múra wa lóde. Wọ́n tó sara wọn comment section. Kí ni mo sọ fún yín? No, kò ṣe bí ẹgbẹ́ lọ. Ìyẹn wọlé sábẹ́ ẹ̀ lè parọ́, wọ́n lè búra wọn ní ìdílé ìgbẹ́ ọ̀hún ẹ̀kọ́ wa. Àwọn ń ṣe bí lórí ìbẹ̀rẹ̀. Wọ́n ti sọ orí ẹ̀ máa ẹlẹ́bẹ̀kọ ní ìkòkò owó. Àti nǹkan ṣe é rí. Mo láti rí ẹni ẹni tó kọ láàárọ̀ yìí. Ǹjẹ́ wá bẹ̀rẹ̀ pé ẹni tó bá láti rí kó wá ọ̀fọ̀? Àti nǹkan mo láti jẹ́ ọmọ bàbá ọkọ mi mo bí fún. Bàbá ọkọ mi mo bí fún. Bàbá ọkọ lẹ bí fún. Kí ló dé tí mo ṣe kọ́mẹ́ntì lọ́wọ́ pẹ̀lú tí ó yà fọ̀rọ̀? Bàbá ọkọ mi jẹ́ ní ọmọ mi, bàbá ọkọ mi mo ní mo bí fún ara ẹni ọwọ́ àbáwọ̀ ni. Kí ló dé tó fún àbáwọ̀ rẹ̀ ni? Ẹ̀rọ ṣé lẹ́tọ̀ ọmọ ní tí wàá yìí? Bó ṣe ń parí ògbó nìyẹn o. Bó ṣe ń parí ògbó nìyẹn. Ẹ kàn dé fọwọ́ tẹ máa fi parí kọ́lé ní ó dáńgó ọ̀hún. Ṣẹ́rí ẹ̀rí voice note mi. Àti nǹkan mi ní wọ́n ní tí. Ẹ ṣe ṣòkan láàárọ̀ yìí. Ṣẹ́rí ẹ̀rí ọkọ̀ lè jẹ́ mi. Ẹ̀rí ọkọ̀ lè jẹ́ mi pé ọmọ owó mi, àbúrò ọkọ mi mo bí fún. Àbúrò ọkọ mi pé kó lè jẹ́wọ́ wà wá bẹ̀rẹ̀ sí máa kà. Tí ayé wa kọ́kọ́ fẹ́ parẹ́ nínú UK ló ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní parẹ́ láti ọ̀dọ̀ Yínká tí àǹtí nílé ayé ti máa parẹ́. Because tẹ́ bá dé orí Yínká tí àǹtí ìyàwó lé gan ìfẹ́ náà fún ẹ̀ mọ̀ because ìfẹ́ trust ẹ̀ mọ̀ tíyàwó lé bá ní àìlọ́ yẹ̀ wò. You love me. Okay, you want me to learn in the hard way. Tẹ́ bá lọ sí ọ̀dọ̀ Yínká ìyàwó lé yín ẹ máa fẹ́ máa ṣọ́
ẹ máa fẹ́ máa ṣọwọ́ máa gbọ́ ní àti ìdá ìjọ bùnáyì mi ti ṣẹpẹtẹ́rì ṣàbárí kòkò yìí ti fẹ́ gbẹ ẹgbẹ́ ṣàánú ẹ má yẹ kíkiri ìgbẹ ẹ má yẹ kíkiri ìgbẹ jí làárọ̀ bá gbogbo ẹ̀ ló ti dírò gbogbo ẹ̀ ló ti Nàìjíríà kó lọ sí ọ̀sẹ̀. Aláìkọ̀ rẹ̀ wọ́n lè ṣiṣẹ́ wa o. Mo wà sísà ní ó wà àìsà lọ́nà ni. NMS sáté ìníjọ Mọ́ndé àbí. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run aṣọ. Ẹ fẹ́ lọ sí Amẹ́ríkà wọ̀ kó lè gbé. God bless America, wọ́n máa gbọ́ tiwa. CNN ti wà grand níbẹ̀ gbogbo Amẹ́ríkà ò ṣe Nàìjíríà ní sọ̀rọ̀. ìjọ sẹ́yẹ̀ sí mi tó wà ní kóòtù yẹn. Wọ́n pé kọ́ lè fi hàn pé yes ó wà kóòtù ó wà ní Nàìjíríà tó wà lẹ́yìn. We have freedom of speech in this country. You can say something to anybody. Mo wá rí o. My sister, don't let us talk too much. Amẹ́ríkà máa ń wọlé ìyá ẹ̀ wọ́n ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́mọ làwọn. Nàìjíríà ní nǹkan ò tí possible kò tó tó possible. Ó yẹ gift mi kì í máa lọ. Mọ̀lọ́látọ̀ ẹ má fún mi ní gift o. Àwọn fún mi ní gift mi ẹ̀jẹ̀ gift mi. Kí ló dé báwo ni mo sàrò? Sọ̀dẹ̀ orúkọ tí ń ṣe bó ṣe máa ń ṣe o. Sọ̀dẹ̀ orúkọ tí fún mi ní bébí láyọ̀ ṣé kì í ṣe lè rọ́pò ìbí láàrín tẹ́lẹ̀ ìtúnyọ̀ díẹ̀ máa gbá díẹ̀. Máa gbá díẹ̀. Hello? Hold on. Me plug it. Never to give any information back. Hold on. Do not move on. Yes, Jawo. Hold on, more. Oya sọ̀rọ̀. Mo ní lẹ́kọ̀ọ́. Ṣé Gary ló sọ̀rọ̀ ni? Mo ní Gary tí ń sọ̀rọ̀ ṣé lórí Gary má yà mí wéru kí ni gbogbo eléyìí ń bolo wà lọ́wọ́. Ó yá sọ̀rọ̀ kan. Mo ń sọ̀rọ̀ lórí góòlù lọ́wọ́. Mo ń sọ̀rọ̀ lórí góòlù. Tọ́ba tún sọ̀rọ̀ iṣẹ́ tí máa jẹ́ ìbọ̀lẹ̀ tọ́ba sọ̀rọ̀ sí ìgbà ní kọ̀míṣọ̀ wọn náà. No, wà á lẹsẹ̀ ló tẹ̀ mọ́ ọ lẹ́nu. Ṣe gbọ́ nǹkan tí Bùkì Jésè sọ ṣe ìṣanálísìsì lórí abẹ́ ti ṣanálísìsì lórí. Ó lọ́la ká tó wá bẹ̀ ó lọ́la àwa sí ìmọ̀ àgbọ̀ láì fàájọ wà lórí ètò ìlú ló jẹ́ pẹ́ báyìí lọ. Okay. A sì ìmọ̀ láì happy sexy thank you. Àjọ parí ètò yẹn ni. Okay, ó bẹ̀rẹ̀ sá. Tẹ́ wàá pa ìjọba. Àwọn alákìísà, èmi tí mo expect fún àwọn ọlọ́pàá. Kí ló dé? Nigerian police. Ṣé mọ̀ pé fóònù nọ́mbà wa méjèèjì ló wà náà lọ stọ̀ sórí fóònù kìdá. Bẹ́ẹ̀ni o, òótọ́ ni o, fóònù àwọn méjèèjì ni. Kọ́fì. Èmi ló kù sí. Kọ́fì wọ́n ìpìlẹ̀ wọn Búkì ti ṣe pèsè wá fún wọn. Búkì ò jẹ́ ká Ẹ̀yin ọlọ́pàá ẹ̀ má jà Búkì lórí ọlọ́pàá. Àwọn òṣèlú ilé kọ̀ọ̀kan láti máa ṣe ní Búkì. Búkì fún wa ní nọ́mbà ni ẹ̀yin ọlọ́pàá ẹ̀ lè ní. Nọ́mbà ni Búkì fún wa. Èmi ò bá mi lò tẹ̀lé ní mo ṣe máa rí ìlú. Àwọn wèrè wọ́n sọ fún Yínká wọ́n dúró sí lẹ́gbẹ̀ẹ́ ó yá máa sọ báyìí ó yá sọ báyìí wà lókè ẹ̀mí. Ìrẹ̀dá àwọn ọ̀rọ̀ tó ṣe ọ̀rọ̀ tá a sọ yẹ ká sọ wọ́n ń bá yẹ Nàìjíríà jẹ kó dá o. So it's not working that way.
corruption pọ̀ gan ní Nàìjíríà. Nítorí ẹ̀rọ ti jẹ́ gbogbo àwọn tó wà lẹ́wọ̀n, àwọn aláìṣẹ̀ ló wà lẹ́wọ̀n. Láti ṣe ó jẹ́ jẹ́ ìsinmi ìgbà tí bàbá yìí campaign ó máa ń tẹ̀lé Dino Malai lórí títọ̀ lórí Twitter. Ṣé ọmọ tó lọ sí Jẹ́sì tó máa ń gbé ráìsì? Ó ṣe bí ti Nàìjà. Ó gbé ráìsì. Ó mú gbogbo oríṣiríṣi nǹkan. Ìyẹn Trump ló kọ́ lè dé fún àwọn ìgbà lọ́wọ́ ẹ̀rọ dé fún. Òun náà ló ń pín, ó ń kọ́ bí Nàìjà. Gbogbo Jẹ́sì àwọn òbí ní kò lè pín ní dédé New York iwájú ó ti mọ̀ pé ṣèbí New York ló ń gbé ó mọ̀ náà láíláí kò lè mọ̀ kó lè ṣe. Àwọn obìnrin kó lọ fún ọ ráìsì ó lọ fún ọ gbogbo ẹ̀ ló fẹ́ lè dìbò fún un. Ó kọ́ bí Nàìjà. Corruption àti corruption pọ̀ sí wọ́n. Nigeria is a public country. It's a lawless country, honestly. So it's so sad. It's a shame. It's a shame. Tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ justice for Mohbad ó kọ̀ tó àṣírí oríṣiríṣi jáde ní bàtà mọ̀ tẹ́lẹ̀ tó ń ṣẹlẹ̀ kọ̀ this is to the highest level. Ó ti fẹ́ ní ṣe é nílò náà àti àṣìwọ̀. So the best thing is this is too much. Alright, ẹjọ́ ti máa lọ. Mo bọ́ sí ilé sọ̀rọ̀ fẹ́ bá a sọ̀rọ̀. Ó ti lè lọ ní ẹ̀sẹ̀ gòkè ní náà. Láti ṣe láì lọ, ká ṣe ń Ó yẹ máa gbọ́ láti máa rí gíìsì, máa dé náà máa rí gíìsì máa rí. Máa wò. Ó ní tòmátòsì ní àtúnyíyọ rẹ̀. Thank you, ẹ̀yẹ́ ní tẹ́lifù. Àní ṣebẹ́ mọ̀ pé wọ́n ti kọ̀nfàmù gan wọ́n ti kọ̀nfàmù yìí pé lóòótọ́ ni òbí pa Mohbad. Aló kọ̀ fáwọn. MFM ni ṣé ìpẹ́ ẹ̀gbọ́n Yorùbá tó sọ ni ṣé ẹ̀gbọ́n Yorùbá tó MFM sọ ni ó ní àtẹ̀lẹ́ òkè tó bá tẹ̀ ìjọ lóòótọ́ tó bá tẹ̀ ìjọ ló pa ṣé wá láti ìyá àbòrí inú ẹ̀ ẹ fẹ́ pa ìyá àbòrí. Before ẹ̀ẹ́dẹ̀ tó sọ ọ̀rẹ́ dà ti tọ́lá ìmọ̀ye ìgbà. Ọ̀rẹ́ dà onímọ̀ lọ́rọ̀ ó ti tọ́lá ìmọ̀ye. So kí wá ní so what are we now talking about? Àwọn ọmọdé ló wọ̀dì àti ìná. Kúkú làmọ́lẹ̀ kọ́ máa wò bóyá wọn ní sọ̀kò pa òun ni. Ọmọ àdé ló kò pa ni. Gbogbo nǹkan tó ń sọ yìí ó ló pa ló pa àwọn òbí. Owó iṣẹ́ tó ń gbà. Ṣẹ̀ṣẹ̀ wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ fún wọn gbà. Mo rí láì bọ̀. Mo rí bá mi jù ṣé o máa ṣẹlẹ̀ sí mi. Náà ni ògidì ló dà sí ìyọ́ ló ti ṣẹlẹ̀. Thank you. Thank you. Ní bàbá kí ni ọ́fíìsì gbogbo ìjáde sí. Má wọrí o, ìyá ẹ̀ máa tó pọ̀ ẹ́ lára, ó máa tó pọ̀ ẹ́ lára Nàìjíríà. Bàbá náà ta bá finish pẹ̀lú ẹ̀ nìyí. Ìjọba ṣe Wọ́n kàn máa lè dá padà ẹni tó ní ìwé. ṣe bọ́ ṣe lè Ìrònúlẹ̀ náà ṣé green card wá wá. Ẹ sọ pàlọ́ lélẹ̀ ìrọ̀lẹ́ sílẹ̀. Ẹ̀jẹ̀ olúwa ti sọ. Àwọn fèsì ó lè lù sí mẹ́rin. Àwọn kẹ̀kẹ́ máa lè wò. Wọ́n ní ìmọ̀ ìjàmbá o. Àwọn ẹ̀ka ó bẹ̀rẹ̀ jẹ́rẹ̀ o. Wọ́n ní ìmọ̀ ìjàmbá kẹ̀kẹ́ máa wò. Ọmọ mi sọ wò. Ọmọ mi sọ wò. Ìmọ̀ ìjàmbá o. Àbàlà ó bẹ̀rẹ̀ jẹ́rẹ̀ máa wò. Fídíò ìwọ̀n tó pè láti àwọn ìmọ̀ yẹn kò ní padà. Fídíò tẹ̀lé ní wọ́n ti rí ẹjẹ́ pé yẹn máa lọ. Ẹjẹ́ pé yẹn máa fi ẹ̀ lọ. Mo ti rí o. Èmi kẹ̀ ń ti dá lórí rẹ̀. Òun ni.
àwọn tó jẹ́ lọ àwọn ẹ̀fọ́ àìpé. Every share the word of this. Please. Artisan news, please. Mo ń wọ̀nà ẹ̀ máa wò wọ̀. Ẹ máa fún ẹ pé ayé rẹ̀ fi ọ̀sán náà wọ̀ sọ. Fún wọn ní wọn kò ṣe ọ̀pọ̀ ọ̀kẹ́. Àwọn olùwà ọ̀sẹ̀ pé kí ni ìwọ̀n? Ọmọ ẹgbẹ́ ẹgbẹ́ òun ló ń bí ìyàwó tí wọ́n lè láti mú wọn pàṣẹ. Wọ́n lọ ń bí ìyàwó sílẹ̀ fún ìsílẹ̀ ní ìfẹ̀síwọ̀n. Wọ́n ní kọ́ sí máa fẹ́ máa sẹ́yìn ní òsì fún ìgbà ẹ̀jẹ̀. Màá sẹ̀rẹ̀ sí wọn. Òkìkí náà máa sẹ̀rẹ̀ ẹsẹ̀ náà. Kí ni mo ní ní ìgbà ọ̀ṣọ́ ti yẹ tọ̀sán ìlú ìyàwó ìlú ọ̀sán àlùkò ìlú láti padà sí sílẹ̀. Ìgbẹ́rù pípé ó sì láwùgbà rẹ̀ ilé òdì ìṣẹ̀fọ́ ilé ìlú àwọn òpètò tọ́. Ṣẹ̀gbọ́n, ìyàwó báyìí tó kó bá rẹ̀, wọ́n tó mọ̀ pọ̀ wọ́n ti kú bẹ́ẹ̀ à. Ẹ má jẹ bẹ̀rẹ̀ fídíò yà ní parí, ẹ má jẹ bẹ̀rẹ̀ kọ́ sí ìdè parí. Láti ṣe alábò sí ìyàwó báyìí, alábò sí ìyàwó ṣé ẹni rí pé àti ké tó mọ̀ tó lọ́dún ẹ̀ alábò sí ogún máa yẹn alábò ọ̀nẹ́lẹ́sì. Mo dúpẹ́ lọ́wọ́ màmá tó pè mí láti Jámánì. Bọ́dọ̀ láti ìyàwó bá sọ wípé àbúrò ẹ̀ sọ pé wọ́n ti lọ. Wọ́n lọ ń bí ìjàmbá sílẹ̀ fún ìmẹ̀sílẹ̀ ní 2021. Alẹ́ gbọ́dọ̀. Fúru oṣù máa ń jẹ́. Ìlànà àtàrà àbọ̀tà àbẹ̀tọ̀. Kí ló máa ń wí pé ìpè ìpàdé ọ̀ṣun tó ti wù yẹn? Tọ́sí lọ bí èyí ló dá yàtọ̀ sí ẹgbẹ́ lọ́dún tó sọ̀tún. Ìdòdó máa jí padà. Wọ́n gbọ́dọ̀ wípé ó sì láwùgbà rẹ̀ ilé òdì ìṣẹ̀fọ́ ilé ìlú àwọn òpètò tọ́. Wọ́n ti lọ lọ́dún wọn rẹ̀. Ipa kò lè jí mọ́ ẹgbẹ́ wọn sì sùn wá gbàgbà tó fi lè ní statement yìí. Lásìlẹ̀ ìgbà tó ń bá mi wípé ó ní àtàwà tó ti kú jáde. Nígbà wọn kò tí ṣe ìgbà tó ń bọ̀. A ní ìgbà tó ń bọ̀ nìyẹn fẹ́ ẹ̀ẹ́dẹ́sẹ̀ mẹ́rin. Bàbá mi sọ nìyẹn ó ní ìgbà kan tó ń sọ nìyẹn. Máa gbọ́. Kí ni wọ́n rò wípé ìpè ìpàdé ọ̀ṣun tó ti wù yẹn? Tọ́sán bí ìlú ìyàwó ìlú lọ́dún tó sílẹ̀. Ìdòdó máa jí padà. Òun rò pé bàbá tí lọ wú yẹn, òun rò pé bó ṣe ìwú yẹn máa gbé lọ sọ́sítà ni. Àwọn ọ̀rọ̀ ìlú stéètì wo èrè wọ́n kọ fún yẹn? Ẹ̀tọ́ ti ṣe wà náírà.